àní ìtìjú ò mú wa láti sọ èdè tiwa ní gbangba, bẹ́ẹ̀ ẹ̀rù bà wá láti gbé àṣà tiwa lárugẹ torí wípé kí ni ikán kì í tijú àmọ́lé, èèrà kì í tijú àrínà, alápáǹdẹ̀dẹ̀ kì í tijú àǹfòkiri ní gbangba ìta. Mo kì í káàbọ̀ sí ìkànnì wa, ìkànnì yín The Yoruba Social Arena, ibi tó ṣe wípé wọn àmúyangàn lédè àti àṣà Yorùbá. Ẹ wo bí a bá jí ọgbọ́n ní ẹja máa kọ́ra wa, ẹ má jẹ́ àfi àfẹ̀mọ́jú pilẹ̀ wèrè. Yorùbá bọ̀ wọ́n ní olófòófó ò gba ẹgbàá, ibi ẹpẹ́ ló mọ. Téyìí túmọ̀ sí wípé kò sí oore kan, kò sí àǹfààní kan, kò sí ìdúpẹ́ kan tí ó ń ti ẹ̀yìn òfófó tàbí ẹ̀yìn ká máa tẹnu bọlẹ̀ ṣọ́ṣọ́ṣọ́ kiri ju wípé àbùkù àti ẹ̀tẹ́ ní máa mú wá fún ni lọ. Fún ìdí èyí ẹja máa ṣọ́gbà wa, ohun tí ò bá ti kàn wá ẹ má jẹ́ a máa já sí. Mi ò ní rí jù báyìí lọ lórí ètò lónìí. Orúkọ tèmi ni Ààrẹ Mujib ọmọ Ajé, omini finest, omini black, omini directional, sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń rọ̀ bí ọ̀wàrà jù tí ń bo nílé mọ̀lẹ́rù, gbẹdẹmukẹ òòṣà tí ń dẹ́rù gbójo, afínjú ọmọ Yorùbá tí ń gbé lólódùmarè, ẹ̀jẹ̀ blẹ̀jẹ̀, ẹ̀rù ìjẹ̀jẹ̀ fáwọn tí ò tẹ́gbẹ̀gbẹ̀ níwọ̀n. Ire o.